Berwe mutum ne mai mugun kabilancin tsiya wanda yake shi bai damu ba ko ya kuke da shi in ya ga berwe dan uwansa to a gaskiya zai nuna kai ba wani abu bane kuma mutane ne masu munafincin bura uba duk abin da kuke da su sai ya nuna maka kuma kai ba komai bane imagine you like ndo yoruba ndo fe manabo ha nwere runa abo gina ha kwụsha okwu kịta kịta oge ọzọ ịfụkwa ha a na-akọ ihe ọzọ maka nke anwa ịka meji nwere laiki ha atụl atụ azimụna ha mee ihe na-ejikọ ọmụ na ha za gani kuna ɗaki ɗaya da su za ga yara sun tashi uwa ɗaya uba ɗaya amma da ɗaya ya fita daga cikin ɗaki nan ba ya sa ba sai su koma kuma suna zage shi za ka ji suna wadoshi wurini duk gashi da irin abubuwansu a ihe ọzọ bụ ha na-eri unyi a na-eri udeti azin ebe gị na ha bụ ha ya sọkọ nka buka nka dọwa nka ebe a na-eru ha si iji ce n'iche kuma duk inda kuke mba kai sa'abu ma kai in kuna aiki da su ma za su nuna maka ba kai din nan ba wani abu bane abinda za su yi maka ma mba kai sa'abu za su saboda haushi ma mba kai sa'abu sai ka bar wajen aikin ana ha ma anụ ọgụ ha nwere ọnụ ọnụ ọjọ gịna ha akụgide ọnụ taa ise na ọ mụrụ ike dị ha n'ime ubu mana ọ rụzie nke ịnụ ọgụ ọsọ ha ebupụ ọsọ gaza ne a fuska ga cin bakin amala ga kazantar masifa kuma in ka ba su gida berebe kuma ka saba gidan ya kashe shi gaba ɗaya saboda kazanta komin abin ka inda gidan berebe da ya zauna kai ba za ka yi zama saboda kazantar su nke ọzọ bụ pati pifuru pati ha like re pati onye yoruba duredi iye bute ego o mechaa pati kịta kịta echi niile agụ agụwo sie ya na ụmụ ya ha na-aṅụ sọ garị sọ ya ka meji nwere laik ya ndị yoruba tabani ka sọrọ nipa hausa ahụle sọ nipa nwụ laisọ nipa esi nwụ ok ihe meji nwere laik ya ndị ugwu bụ ha naghị enekwado famili ha anya ọfụma wọn ni gbagbọ nụ awọn lida wọn nkọ nkọta awọn lida wọn bá ti ní kan ṣe òun náà máa ń ṣe eléyìí jẹyọ láti inú ẹsìn wọn nkọ tí ẹsìn wọn kọ wọn ni pé kọ máa tẹlé nkọ tí àwọn lida wọn bá sọ fún wọn and wọn dẹ̀ ń ṣe lóòótọ́ tọkàntọkàn ṣùgbọ́n àwọn lida wọn yìí wọ́n máa ń lo opportunity yẹn láti fi dá wàhálà lẹ̀. ha dèrò ẹ̀dì ìwèrè ọ̀kàrà àpò ego nye nwunye ha ka nwunye ha ji wee sie nri mana ha pụọ n'ilo ha ewere ofu àpò ego wee gosi ya ewere tapu ya sọnsọ ha ha nataruzie ha eherizi nri nwunye ha doweziere ha. So anything to ban ṣẹlẹ̀ tó dẹ̀ pé bóyá láàrin ọmọ kékeré méjì ló kàn já or something like that wọ́n máa relate ẹ̀kú sí ẹ̀sìn so ilé máa mú ìdáyédè wá púpọ̀ gan láàrin wọn pẹ̀lú àwọn ẹ̀yà mẹ́yà míì maybe láàrin àwọn yíbo àti yorùbá. àná ha nìyẹn nípa ọmọ ha anya ọmọ ha na-èje n'ìlú na-àyè ego ndị ha na-akpọ ha ndị majiri ha na-àyèchasị ego ebe ndị dị n'iche n'iche. and again wọ́n dẹ̀ tún believe pé kò sí ẹni tó ń ṣe ẹ̀sìn tiwọn tí ò bá kí ń ṣe láti àárín wọn tí ò bá kí ń ṣe agusa bi tiwọn wọn ò nígbàgbọ́ pé ń tọ̀ òun rí pé ó ń ṣe ẹ̀sìn yẹn tọkàntọkàn lóòótọ́ tó bí pé tó bá yẹ pé bí yíbo nísìnyí àbí yorùbá tó jẹ́ ìmáàmù tó bá fẹ́ lead prayer wọn ò ní ẹ́fà gbà kan lọ dúró sẹ́yìn ń tọ̀ láti gbàdúrà unless tó bá yẹ pé awúsá bi tiwọn. àní igi ni bo oyún kò tẹ 1000 naira ta ọwọ́rọ́ ọ̀sọ́ jẹ́ náà nù nwáyé ìjọ ya sí ya ndí nùnú ndí nwèrè ènwè nyíchàbè ha nni n'ụnọ ìjẹ́ náà nàánú bàtàkwà onye ọ̀zọ́ ọ̀sọ́ gị nọọ chineke nà nà-èmè gị nà-azụ̀ ụmụ̀ nà-azụ̀ nwunye sọ ọ̀ wunye chineke nà ya nyere ya aka wèrè ezù ụmụ̀ ya nà ezinụlọ ya. tọ́bánì kì í sọ nípa ibo àwọn èèyàn wọ̀nyí ò kì í ṣe wọn kì í ṣe ẹni téèyàn lè fi inú tán dáadáa wọn lè máa ṣe bí ọ̀rẹ́ sí ẹ ṣùgbọ́n wọn ò lè ẹ́fà mú ẹ bí ara wọn. ṣíyàn mi rí bá wọn náà bí ndé kí dá mo ṣe lámọ gánà kúdí ndé kúdí ni ibi bẹ̀ dá mi kówọn irin aiki bẹ̀ ni kó má mi zẹ́ yìí ndé yẹ sàmú kúdí. bí bóyá fẹ́ kọ́ ìdè wọn sì bóyá wọn máa kọ́ ìwọ̀n ni ẹ̀fà kọ́ ẹ láíláí because wọn ìgbà tán bá fẹ́ ṣe mọ̀ndarú wọn tán bá fẹ́ máa ṣèdè wọn ò fẹ́ kó mọ nǹkan táwọn sọ. kuma dáàdi iná sunsun náà dẹ̀rẹ̀ inú wa àmọ́ à ń sọ́bọ̀dà sunsun cewa hausawa da sauran wọn sí àrẹ suma sun ɗanyi karatu kansu ya waye to rainuwan da suke da ya ragu. tọ́ bá ń ta wọ́n jẹ́ oníṣòwò tọ́ máa ń ṣòwò gidi gan nínú ìṣòwò wọn náà wọ́n dẹ̀ wọ́n ń ṣe dáadáa ṣùgbọ́n
to po junu kan ti won se ni pe won ma won le mondaru amma dai kamar ka ce maganan kudi ne to duk yanda kai yamiri shi yasa ma in ka duba ainihin wato yawan fashi da makami da ake in aka samu mutane 10 an yi fashi da makami gaskiya ba ya sa ba za ka samu 8 in yamiri ne an ta ba da so nipa esin won ti ibo ba gbe bible dani a ma pe jesus pe jesus a ma se kire pe ohun gba lohun gbo ohun se ti oluwa ohun se kini kan te ba jo ni sowopo abejo ni adehun abi anything la sepo ti ibo ba tin pe oruko lohun lohun ni gbogbo gba ihe nji we like and yoruba bu ha na ga school as in ha na ga unu akwa ha na ga akwụkwọ ofuma de daga cikin halan su shine ilimi waje ilimi sun ci gaba harkan kasuwanci harkan ladabi da biyayya sun ci gaba ga misali a kasuwanci shine wajen harkan sayan hannun jari a kasar nan su ne na daya ba wanda yafi su kun aka zo maganan insurance duk wani hanyar insurance da ka sani a kasar nan yana hannun yarbawa ne an yi hawa zuwa bai fi ko onye obodo fi ko onye ofin mana onye yoruba gara akwụkwọ ya oyi ise akwa i like ya ya anọma agwa gị okwu ya obere eziokwu na-adụwa na ya aka nji wee like ya ndị yoruba kuma wajen ladabi za a gani yaro duk inda ya gana gaba da shi inda bai rabe ne sai ya mashi dobale dobale shi ne sai ya kwanta a ƙasa ya miƙe ya ce ya gashe shi ba kamar sauran ƙabilu wanda ba su damu da irin waɗannan harkokin ba kuma wajen karatun nan in ka je ƙasansu za ka gagga ƙauye ƙauye ƙaramin ƙauye sai ka samu masu doctors professors a ƙauyen ihe nji wee like ya ndị ugwu bụ ha na-akwụwa aka ha ọtọ ha na-ekwu eziokwu gị na onye ugwu kwụcha ihe taa n'izu ụka ọzọ ị bịakwa ife ọya agwụkwa gị ka ọya agwụkwa gị ọzọ and ife ọzọ bụ ndị gụrụ akwụkwọ n'ime ha na-eyikwa akwa ọfụma and ha na-ezu ori mana ori ha na-ezu ha na-ha facha ya n'ime pọketị ha sọnsọ ha na-eri ha na-eji imi gịnị ha na-enyekwa ndị obodo ha obere ego hazi ha na-etake care of them ọ bụ nsọnsọ ha na-ericha ya so ka njụ elike ya ndị ugwu lóòtọ awụsa ọgị ntete ma ntụrụ alẹ fun yan tàbá kọkọ pàdé wọn akọ fara pamọ fún ẹ láti mọ orí èèyàn tó jẹ tọ́ bá rí i pé oníwà pẹ̀lẹ́ ni ẹ tọ́ bá rí i pé èèyàn gidi ni ẹ àwọn náà dẹ̀ra alẹ fún ẹ wọ́n ṣe finú tọ́ tọ́ bá sọ fún ẹ pé a ni kínní tó bá máa débẹ̀ a náà ló máa bá ń bẹ̀ but ìgbà tí wọ́n bá tí ì mọ̀ ẹ́ náà máa fa ara pamọ́ fún ẹ wọ́n á fẹ́ ṣe wọ́n á fẹ́ dán ẹ wò wọ́n á ṣe ilé wọ́n á ṣe tọ̀hún láti fi mọ orí èèyàn tó jẹ́ but tọ́ bá ti mọ̀ ẹ́ tán tọ́ dẹ̀ mọ̀ pé èèyàn gidi ni ẹ wọ́n á tú gbogbo ara lẹ̀ fún ẹ wọ́n á bá ẹ lò o nímọ̀ yàtọ̀ bóyá yorùbá ni àbí ibo ni ẹ or something like that you know o nímọ̀ yàtọ̀ láàrin wọn ìdíwẹ́ tó máa fi mú ẹ wọ́n máa mú ẹ bí ọmọ tiwọn náà ni tó bá yẹ pé oúnjẹ máa jọjẹ inú abọ́kọ náà jọ ṣe everything papọ̀ that's nǹkan tí mo mọ̀ nípa tàwọn haúsá ni ẹ tó yẹ pé fún ìgbà díẹ̀ tí mo ti bá wọn lò mo mọ̀ pé mi ò tí wọ́n rí lè tó bá gbé ẹ̀sìn tó bá sọ fún ẹ tó bá báyìí sọ̀rọ̀ tó bá lè sọ pé tó bá fi lè porúkọ ọlọ́run pé alámọ̀rẹ́ àlà ni or something like that kó mọ̀ pé òótọ́ ni kíní ẹ̀ tó bá tẹ̀ tó bá wọn jiyàn jù gan wọn ò ní san kankan mọ́ because kò sí nǹkan mi tán lè sọ mọ́ wọ́n ti sọ everything tán lè sọ. ìyá múrí mo ti nẹ́ẹ̀mọ nẹ́ẹ̀mọ kúdì nẹ́ẹ̀mọ kúdì kuma wọ́n dẹ̀ kí za a gani inda ka shiga ba nigeria ba ba africa ba duk duniya inda ka shiga gaskiya da wuya ka rasa gani ìyá múrí a wurin saboda nẹ́ẹ̀mọ kúdinsa kuma mutane ne suna da tsafta kuma suna da riƙe amana. tó bá ní kí n sọ nípa àwọn yíbò lóòótọ́ wọ́n jẹ́ oníṣòwò wọ́n jẹ́ akíkanjú inú wọ́n máa ń ṣiṣẹ́ dáadáa ṣe everything but tó bá ní mo ṣe máa ń relate pẹ̀lú àwọn èèyàn I don't think I have any mi ò rò pé mo ní nǹkan kan láti sọ nípa ẹ̀.